school. Yeah. Mommy Gio. Oh. Gio, àwọn pastors ti wà ní church. Ohun tá invite. Gbogbo pátá ti wà ní church. Why now? Mommy. Dia ló ń bọ̀ látàárọ̀. Gbogbo time ẹni. Jáde jọ. Kí ló tún wá lọ ń ṣe nínú ilé báyìí? Múra fọ́mọ. Ó ti jí látàárọ̀ tó ti ń tọ́jú ọmọ, tó ti ń tọ́jú ara ẹ̀. Ó tún kù díẹ̀. Dáhùn jọjọ́ mọ́ ìfẹ́ kó lọ́kọ́ ọmọ ti jáde fún mi. Gúrù méjì. Bó ni ìyàwó mi. Èmi ló ṣẹlẹ̀, ẹ̀yin gbà wọ́n lákòókò. Pé kí ni? Sọ ti gbàgbé wípé èmi ló yẹ kẹ́ ẹ gbọ́mọ wọ ìgbàlẹ̀ ni. Daddy stop ẹ̀. Daddy a lè gbọ́mọ wọ ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ni wọ́n bá ṣe àti múra tán, a fẹ́ gbé ọmọ lọ sí church. Ẹ gbọ́mọ wọ kiri, ẹ gbọ́mọ wọ ṣọ́ọ̀ṣì. Yes, ọmọ Ọlọ́run òun ni wá. Ohun àtijọ́ ti kọjá, a ti di ẹ̀dá tuntun. Ẹ̀dá tuntun? Ṣé ṣọ́ọ̀ṣì la fi bí ọ ni? Ṣé ṣọ́ọ̀ṣì la bí ọ sí ni? Ṣé ẹsẹ̀ ìgbàlẹ̀ la bí ọ sí? Ọwọ́ á pé ọ̀hún gbọ́mọ wọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin aya mi, wọ́n pa ọlọ́rọ̀. Ọdún mi dùn, ní wàrà ṣẹ̀ṣà, kí n tó dijú kí n tó là, kọ́ gbọ́mọ, kọ́ máa gbé tẹ̀lé mi. A lè gbọ́mọ lọ sí ìgbàlẹ̀. Ìdí nìyẹn tí mo fi sọ pé a lè gbọ́mọ lọ sí ìgbàlẹ̀. Mo ti born again. Mo ti di ẹ̀dá tuntun. Mo ti di àtúnbí. Kò lè possible ọmọ tí èmi fúnra mi bí. Kí wọ́n sọ pé mo gbé wọnú ìgbàlẹ̀ or something else pé kò lè possible sà. Mi ò lè gbé ọmọ tẹ̀lé yín lọ sí ìgbàlẹ̀. Ẹ̀yin ṣeré ni àbẹ́ ẹ̀yin ṣàwàdà. Daddy àṣàwàdà daddy. Ẹ lè gbọ́mọ Ọlọ́run ọ̀gá ògo. Ká gbé lọ. Please daddy. Rárá bá mi lè gbà. Ọ̀dà kò burú. Ọ̀pàpà parada. Iṣu parada ó di yán. Àgbàdo parada ó dẹ̀kọ́. Bí eégún bá wọnú aṣọ, ipò ń dà ní. Ọ̀gbá mi ò dúgbẹ̀dú. Gbòǹgbò ká ò gbọ́dọ̀ lúbàárà. Gbogbo ibi tí ọmọ ìbá wà ní ilé yìí. Ọ̀yá gbéra. Ìgbàlẹ̀ yá. Ó stop it. Ọjọ́ pé mo dáadé fún kámẹ́lá sí àtijọ́. Ọ̀pá ọ̀rọ̀ gbẹ̀dú. Òdùdù kan ọ̀rọ̀ kìíní kan. Ẹ jáwọ́ lápọ̀ tẹ́ ìyọ̀kẹ́ gbómi lákaná. Ọmọ ń lọ church. Àwọn pásítọ̀ ti dúró tó ti dúró dè wá. Ó ṣe kí ni? Kò ṣe kí ni? Bàbá. Wait. Kò ṣe kí ni? Dad, ẹ má fara sí ẹ̀yà o. Ẹ má. Tí ì máa kẹ́kẹ́. Daddy, ẹ̀mí ló mọ̀ pé yín. Ọmọ mi ń kọ́. Ọdún mi dùn. Ìwọ àti ẹ̀wọ̀ rẹ̀. Ẹ bá ọmọ ní ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Tí máa ṣetán pẹ̀lú ẹ̀yin àtẹ̀yin tẹ́ wà ní lédì àtọ̀wọ́n ara lédì yín máa fi mú yín máa fi fún fèrè. Mama, ẹ bá bá mi wọ́n mọ́. Ẹ bá bá mi wọ́n mọ́. Come inside. Látọjọ́ tí mo ti ń wọ́n mọ́ mo tún wá lè dàrú ọmọ bẹ́ẹ̀ ó tún wá ní wọ́n tún sọ́mọ lọ gbẹ́lẹ̀. Ẹlẹ́dẹ̀ mi orí mi mo ń lọ kò lè bá mi lẹ́gàn lẹ́nì. Nẹ́fẹ̀. Ògún mi dùn. Ilé ìwé ìṣe wá dá kọ́rọ̀ láì sí òṣè èèyàn ní ilé yìí. Ògún mi dùn. Sọ́dọ̀ yóò máa kà mí lóòlù. Ògún mi dùn. Ọmọ yìí sì fẹ́ ya ọmọ àgbàdo lọ́wọ́. Ẹ máa wo lẹ́wọ̀. Ẹ kò Ògún mi dùn ni mò ń béèrè. Ọ ti di pásítọ̀ báyìí. Wọ́n sí ilé wọ́n ti jáde. Ògún wù mí jù. Ọkọ mi lè dárúkọ yẹn bàbá ó ti jáde. Ọkọ rẹ ni. Bẹ́ẹ̀ ni bàbá. Aya mi. Èmi ni ìyàwó Ògún wù mí jù. Alábàjọ ọ̀kàbọ̀. Ó ti jáde kò sí ilé. Ọmọ nílé. Ọ̀dà bàbá bògùn wù mí dùn lé bàbá bá wa ti bò náà nù. Bẹ́ẹ̀ni. Bàbá náà nù. Ẹ jẹ́ wọlé. Má wulẹ̀ jẹ́ wọlé. Má wulẹ̀ jẹ́ wọlé. Ọ̀dà bí mo ṣe bá ọ yìí. Aya àkọ́kọ́ tó fẹ́ eléré ibú aya àti ìkúkú mọ irú ìyàwó tí wọ́n náà jẹ́. Èmi ò ti ṣe lórí ibú o, olóríire lèmi o. Ọ̀dà àdúpẹ́. Ṣé ọkọ rẹ sọ fún ọ wípé
ìdílé olórìṣà ló ń ti wá. pátápátá gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní ilé wọn pátá ló ti ṣàlàyé fún mi mo sì fara mọ́. ọ̀sẹ̀ gbogbo ẹ̀ ní màá. ọba lọ́wọ́ sí i. bẹ́ẹ̀ni. ló bá parí a ṣẹ̀ṣẹ̀ láyanu a ṣẹ̀ níyàwó nù. aya rere lọ́ọ̀dẹ ọkọ ni ọ́ ọ̀kàrẹ̀ láì. ó lé tutù kan tá à ń ṣe lábúlé wa ní ọjọ́ mẹ́ta síbi tá a wà là á ṣe tá a súre sí gbogbo òrìṣà tí ń bẹ lábúlé. ìwọ ọ̀gá lọ́wọ́ wá ṣe wọ́n wá bá wa súre sáwọn òrìṣà wa. bàbá máa ṣe é. ọ̀sẹ̀ máa ṣe é. ló bá tán. èmi náà ilé àgbàlẹ̀mí náà ti jáde kó tó di wípé mo jákun bí. ọ̀tọ̀nù ká máa retí rẹ̀. ẹ máa retí mi. ká máa retí rẹ̀. ìyàwó náà á wà jọ ọ lójú á ṣe jíjẹ á ṣe mímu kalẹ̀ dì ọ́ wọ́n wí fún gbogbo àwọn awo á máa dúró dì ọ́ á máa retí rẹ̀ má wàá wí fọkàn rẹ o torí olórí kúkú èèyàn ni o kò nígbà kan wá o. ilé gbọ́ bàbá. ọ̀dà kò burú ọ̀kàrẹ̀ ó ṣeun ẹ bá kí wọn lábúlé o. ẹ bá kí wọn o. ó ṣeun. Last Wednesday báwo dẹ̀ ni program yẹn ṣe rí. dadi ọ̀rìn dadi tá a bá ní parọ́ ọlọ́run rìn láàrin wa o ìyanu ṣẹlẹ̀. kò sí wàhálà ìsọjí rẹ tó ń lọ yìí bẹ́ẹ̀ni. ọ̀run aṣáájú yẹn lọ. àmín. dé. akẹ́yìn yín lọ àmín. ọ̀hún ọ̀run arìn bẹ́ẹ̀. àmín. nǹkan tẹ bá ti dè ń bẹ á dè. àmín. nǹkan tẹ bá ti tú ó máa tú. àmín. ọ̀hún ogun ọ̀run á sọ̀kalẹ̀. àmín Jésù. gbogbo nǹkan tẹ bá ti ṣe ń bẹ ọ̀hún ọ̀run á bá yín ṣe. àmín Jésù. ó ti rí bẹ́ẹ̀. àmín. Jésù Olúwa wa. dájú ó wá ń tún gbogbo ilé báyìí bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ fẹ́ tún jáde lọ yẹn kí ló wá fakọ́ báyìí. ìfẹ́ Olúwa ni. ṣé ẹ dẹ̀ ní lọ ìbára tẹ́ ẹ lọ. mo ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. àfẹni bá sì dópin. àfẹni tó bá forí ti dópin ẹ̀yin ẹ máa lọ. à á pàdé lálẹ́ ẹ̀yin ẹ má pẹ́ dénú ilé o èmi náà ò dé ní pẹ́ ẹ ti gbọ́ Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀. wájú àṣekún lọ. ẹni àwòrán ṣàṣà àwọn oúnjẹ mo kí yín o inú mi dùn pé mo pè yín ẹ sì jẹ́ mi. àwọn gbọ́dọ̀ jẹ́ àwo. ẹ ṣeun mo sì mọ̀ pé gbogbo yín ni ó ti máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ògúnwùmíjù ọmọ àbúrò mi. Ògúnwùmíjù ń bẹ lágbàlá mi lọ́wọ́lọ́wọ́ tí ń gbó bí ajá àti bí ó ti lọ rè é ṣèṣọ dínà ti pé wọ́n ti ta á lọ́fà ṣùgbọ́n ìyàwó rẹ̀ wọ́n gbé ìyàwó rẹ̀ pé ọ lọ ibi ìsọjí ọ sì mọ̀ pé bí ìyàwó rẹ̀ bá lè dé ọ̀dọ̀ mi ni ó máa bọ̀ tàràrà torí ó fẹ́ràn ọkọ rẹ̀ pọ̀ ṣùgbọ́n tí mo fẹ́ fi ṣe ọ̀nà àbáyọ rèé ẹsẹ̀ àwo. mo fẹ́ kí gbogbo ẹ̀yin awo kẹ́ ẹ bá ìyàwó ọmọ àbúrò mi kẹ́ ẹ bá lájọṣepọ̀ ohun tí wọ́n pè lọ́nà àbáyọ fún ìyàwó rẹ̀ nu mo sì mọ̀ wípé kò ní yóò mi padà kò ní jẹ níyàn torí ó fẹ́ràn ọkọ rẹ̀ pọ̀. kódà awo lè dúró jẹ fẹyẹ. báwo bá perí awo awo a sì jẹ́ ní gbèjègbèjọ. bọ́gbẹ̀rì bá perí ọ̀gbẹ̀rì ọ̀gbẹ̀rì a sì dáhùn. lọ́wọ́ tá a wà yìí awo ní pe awo dandan ká jẹ ọ ní o. ẹ ṣeun. ètò fẹ́ la ṣe àjọjẹ lórí ewé àjọwà náà ní gbogbo tó bá ti fẹ́ ó dín ká wo jẹ ọ ní gbèjègbèjọ. fọkànlá rẹ balẹ̀ kò béwu dé kódà kò sì ní béwu lọ. Àgbàwo ìyún ni pé a wọlé kanlẹ̀ a tún wá sílẹ̀kùn kanlẹ̀. ẹ balẹ̀ ọba jẹ́. mo kí ẹ̀yin awo ẹkú jókòó ẹkú kalẹ̀. awo jẹ́ gbèjègbèjọ. ìjókòó awo yìí ò ní bàjẹ́. àwíṣe àfọ̀gbọ́n. ẹ wàá fún mi láàyè ráńpẹ́. tọ́. dé n bẹ̀rẹ̀ látòrí tiẹ̀. sáwo sì ni wọ iná.
láti bí 20 ọdún tó ti ń bá ẹ̀sìn àwo bọ̀ pẹ̀lú àwọn àwa rádaràda ìwà òsì àgbélébùú wa tí ò ṣe é máa yànnàná ń ta tó ń wù yìí tí ò jẹ́ kó jágéné bí ẹran orí rẹ̀ sí lọ iná lọ sí tó ń ṣètẹ̀síwájú lórí. àbá kí ló dé farabalẹ̀ mọ̀kànmọ̀kàn ló yẹ é kàn sọ́ǹgbọ́n bọ́ọ̀ bá sì ń tẹ̀síwájú nínú wa wọ̀nyí ó yá lọ lè lọ́jọ́ alẹ́ o èpè kọ́ ìlẹ́ o àwo tó gbúrò yànkẹ́yànkẹ́ tínú ẹ̀ ń dùn gbogbo àwọn èèyàn ni wọ́n ń polongo rẹ̀ káàkiri àbá pé gbogbo ìyàwó oníyàwó lọ ti fẹ́ẹ́ bá sùn sọ ọmọ pé tí òjì ọdún bọ́ sí wà yìí bọ́ọ̀ bá sì ń tẹ̀síwájú àfàìmọ̀ kó má jẹ́ pé bí àgbèrè náà lọ́ọ́ ti padà lu mọ́gùn tó ti tàtẹ́ òun pa ọlọ́ntì ẹnu tèfètèfè. abanijẹ́ ò ní gbà yìí. yóò gbà yìí kò gbà yìí ńgbọ̀ bá rí ikú he ara rí ó balẹ̀. ẹ pẹ̀lẹ́ bàbá mo kí yín púpọ̀ ẹ sì ń sọ̀rọ̀ ìtọ́ sì ń jábọ́ lẹ̀ sọ̀rọ̀ lè tẹ̀yìn ń sọ lẹ́nu bẹ́ẹ̀ ni àbá ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ bí ọ̀rọ̀ ìwé tó fẹ́ kọ́ bẹ̀jẹ̀ ni tó tilẹ̀kùn tó ti wíńdò mọ́rí tó rò pé ọlọ́run ò rí un Elédùmarè kò síbi tí ò sí o ẹ̀gbọ́n mi yẹn bẹ́yàn bá wá kọrin tí ò bá dùn ó yẹ ó fi tí ara rẹ̀ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò mú làákà ìdání débi pé ẹ máa tún máa pè pàdé àwọlé lórí tó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀ sì máa bá a lọ rí àtiwọ́ èmi Balógun ARONI jìgàn ẹlẹ́kùn 6 ẹ̀ẹ́nẹ́bẹ̀ ń jókòó àwo burúkú báyìí mọ́ bẹ́ẹ̀ bá tún padà tó pè mí sí irú ìjókòó báyìí wọ́n ta ẹ láṣẹ wọ́n ta ẹ lépè ẹ padà rìn lọ ní o èmi mo sọ bẹ́ẹ̀ ẹ̀yin kan rẹ̀ rẹ̀ sáwọn lẹ́yìn ẹjọ́ lọ sáwọn lẹ́yìn lójú mi àwọ̀ má bínú èèyàn 3 ju èèyàn kan lọ tẹ́ bá sọ pé egun 4 láyé bẹ́ẹ̀ náà lórí níwájú awo tó bá tún wá bùṣe gàdá tọ́lọ̀ bá wáyé padà àwa ni wípé ní àrò 3 ṣe kí ni òwúrọ̀ bẹ̀nu àwa àrò 3 rèé a sì ju orí kan lọ ẹ fi ilẹ̀ à ń bẹ lẹ́yìn rẹ̀ dìgbì nǹkan ò ní sí ọ kò ní ṣiṣẹ́ rẹ kódà kò ní ṣí ọmọ rẹ. ARONI dìde lójú ó kúrò wájú ARONI. àgbáwo ẹgbẹ́ ìdènú ẹgbẹ́ bí ọkàn dènù yìí. ìtẹ̀ ní ká sí òun láàsì. ó ti dandan. ẹ bá fẹ́ kú yóò. ìgbéraga ní síwájú parun ẹjọ́ máa lọ yóò jẹyà rẹ̀ ń sùn. àjẹsẹ̀ rẹ̀ àjẹjú bó ṣe ní kájẹ lọ fọkàrà rẹ. àwọdélé àwọbí ẹ̀fẹ̀lẹ̀ tó kù ńlẹ̀ fún mi. ẹ mọ̀ ṣeun. ẹ̀fẹ̀lẹ̀ tó kù ńlẹ̀ fún mi. àwọn tó la yóò dúró tí ọ. àṣẹwà. nǹkan ò ní sí ọ. àṣẹwà. oníṣọ́mọ rẹ. ARONI bàbá bí ọ̀dà kọ́ ọ má sọ tí mo ní ká ẹ̀ sí. ọmọ ìgbé nǹkan jù lérí ìlú. aya mi máa wọlé yóò dá ọ fún ọ yóò yẹ ọ kò ní yẹ ẹ lẹ ọ̀gá àbọ̀. ilé wa ṣe lẹ́kùlé. ìwọ náà ló kúkú ń retí yóò yẹ kó o ti dé ọ̀gá àbọ̀ ọ̀gá àbọ̀ àwa lò. àsìkò tọ́jú ọkọ mi. bá a ṣe rí nìyí ara nǹkan tí mò ń sọ tí mò ń wí rèé àwí fún ògùn mi jù kọ́ máa wálé gbogbo tá à ń ṣe kọ́ wa máa ṣe ara rẹ̀ rèé o ẹ̀yin ọmọ ọsàn tí kọ́kọ́ bá yá rẹ̀ wọ́n ti kó nǹkan wálé o. tí n bá ní kò sún mi mo parọ́ o sún mi o. ṣùgbọ́n ká wá dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ti fún wa lọ́nà àbáyọ. pé ara ògùn mi yóò dà. ara rẹ̀ wọ́n yá. Olúwa ò ṣe o. ara rẹ̀ wọ́n yá. Olúwa ò ṣe o Ọlọ́run tí mò ń sìn ò ṣe o. ìdí bàbá kí wàá ní ká ṣe nísìn. ibi tí ọ̀rọ̀ ti wá ta kókó létí aṣọ nù. òun ló tún wá takú báyìí bàbá sọ̀rọ̀. ó ti ta kókó létí aṣọ nù o aya mi. bàbá ọlọ́kọ mi là ń sọ ẹ sọ tó bá ṣẹlẹ̀ fún mi bàbá. àwọn onílẹ̀ wọ́n ní bí ara ògún mi jò ọba yá tí ò ní máa gbọ́ bí ajá tí ń gbò ìmọ́ wọ́n ní àyàfi bí àwọn awo 4 àyàfi bí àwọn awo ṣàṣà 4 àfi tán bá bá ọ lájọṣe. ṣé kí ni. àwọn àwòrán ṣàṣà 4 tán tọkùnrin tán táwo ṣe tán bá bá ọ lájọṣepọ̀ 4. 4 bá mi lájọṣepọ̀. táwọn onílẹ̀ wínú wọn ló jẹ́ kó bá mi lẹ́yìn kù. kára ọkọ mi ó tó lè yá. mo ń dárò tó fi bá mi lẹ́yìn kù lé. mo ń dárò lọ́wọ́. mo bá rán ni níṣẹ́ odò ọba kún
iṣẹ́ ọba ò ṣe má jẹ́ bẹ́ẹ̀ lójú ọba ò sì ṣe é kọlù. ṣe kọlù o ọwọ́ rẹ ló kù sí o. tó bá wá rí bẹ́ẹ̀ bàbá wọ́n bá ti wípé ara ọkọ mi ò dá. yóò gbádùn èmi mo sọ bẹ́ẹ̀. mo ṣe tán. mo fara mọ́ bàbá. ọ̀ ṣe. ṣé bí kára ọkọ mi lè dání. mo ṣe tán bàbá. ṣé bí kára ọkọ mi lè dání. màá ṣe bàbá. ìwọ́n dà kò burú bí sẹ́ ò bá pẹ́ dé nìkan ìpẹ́sẹ̀ ẹni tó bá ti yá ó ti yá náà nù. ọ̀dà kò burú. ọ̀dà já lọ já lọ. Aya mi ibi awilade yìí o ó dé bá olúgbọ́n mu mọ́ra ni ó dé bá rẹ̀sà mu mọ́ra ni o. wọ́n ní ká ṣe bí wọ́n ti ń ṣe kó lè rí bí ti ń rí ó sì dá lójú pé gẹ́gẹ́ báyìí lára ọkọ rẹ̀ ó yá ó faramọ́ ni ó sì mú mọ́ra ni ó faramọ́ ni. bàbá ṣé ẹ sọ fún mi para ọkọ mi ó dá. pírí lọ́lọ́gọ́ jí pírí báyìí lọ́lọ́gọ́ ń di àìgbókù ẹyẹ lórí ìtẹ́. mo fara mọ́. ọ̀ya máa rìn só wọlé náà. ẹyẹ yáwó ọ̀dà mò ń bọ̀. àmọ́ ẹ mọ̀ wá pẹ́ o. òun lè pẹ́. Súnwájú. Má mú mára. Pé àyà mi ní ọbẹ̀ mò ń sọ ọ́ ṣe ni. Bàbá. Ìgbà ayọ̀kẹ́ sí. Àwọn bá sí pọ̀ tí kò tí bá yé. Ọmọ mú mára ni o. ẹ ṣe àpẹẹrẹ àwọn. Nǹkan gbẹ. Ẹsẹ̀ wà láti sọ. kéèmí náà sáyẹn wò. ọgbọ́dọ̀ pẹ́ o tọrọ ọ̀fẹ́ lẹ́pọ̀ ìbá fẹ́ lẹ́bà ní máa ń pẹ́ lórí kinní o má pẹ́ o àwọn tá a fẹ́ lẹ́bà yà burú léèyàn àdá pínpín ara tèmi náà wà lọ́nà. ti gbàgbé. ń bẹ lára rẹ. inú ń tọ́lá fún un. èmi náà mò ń bọ̀ wá o. ẹ mọ̀ wá pẹ́ mọ̀ pẹ́. ẹ jẹ́ ń bọ́ àrẹ. Bàbá díẹ̀ wá. Ó délẹ̀. Díẹ̀ bàbá rẹ̀ là tẹ̀. Ó délẹ̀. àròní mọ́sùn kí ni ìtumọ̀ gbogbo rádaràda wọ̀nyí gan-an èmi kí n máa bá sáwọ́ ọ̀dà ọ̀lẹ̀ sáwọ́ èké ìṣerú ẹ̀rí níran mi sì ní í ṣe ẹ wá gbọ́ o gbogbo ẹ̀yin tẹ́ ẹ débẹ̀ tẹ́ ẹ yọ sí àgbo lára ọmọbìnrin kánkán báyìí lè wé iná jó mọ́ wàràwàrà báyìí lọ́mọdé darí oko ìsìsì bọ̀ ilé ògbà ọ̀nà ògbà báyìí ní tewé arágbà gbogbo yín ọ̀kọ̀ọ̀kan lẹ́ yọ bí ọmọ wọ̀ ẹ ní farare lọ èmi ni mo sọ bẹ́ẹ̀ èmi ọba ń sáwọ́ òsì tẹ́ ẹ ṣe yìí o. Ayọ̀ mi ọ̀rọ̀ ọkọ ni ọkọ rẹ̀ ọ̀gbìn àti bírí báyìí lọ́dọ̀ ń jí. ńlẹ̀ wá lọ rèé bomi sára. ajá mi. Bàbá ọkọ mi o. Adéṣẹ́wà mi. Ẹyin ò bá sọ fẹ́ yẹ gbọ́ kò gbọ́. ọmọ ní bínú mọ̀ ní aya mi ìrìn mògún ọmọ ayò yọ bá tètè dáyé ọmọ alágbẹ̀dẹ ni n bá jẹ́ bó òfin ná títí alágbẹ̀dẹ alóòsìn bó òfin ná alágbẹ̀dẹ alóòsìn èjì wá ń dé ọmọ awórin túnrin rọ agbẹ̀dẹ ṣùṣù lọ́nà tìrè yóò yí ọ ọmọbìnrin ọ̀kàrẹ̀ àbọ̀ bínú ọjọ́ Bàbá ẹ wo èmi mà ti já mi lórí yẹn èmi ò bínú o ṣé ẹ rí bàbá tí n bá pé nǹkan tí àwọn tí bàbá ọkọ mi ṣe fún mi èdè mo parọ́ fún mi lẹ́yìn ìgbà tí àwọn mẹ́rin bá mi lájọṣepọ̀ tán tí mo padà sínú ilé ni mo tó mọ̀ wípé oyún oṣù 3 bàjẹ́ lára mi tí mo wo ara mi báyìí kìkìdá ẹ̀jẹ̀ ẹ gbà mí. ẹ wo bàbá èmi ò gbẹ̀san o
wo èmi gan ni ọmọ gbẹ̀san torí gbogbo tí wọ́n ṣe àwọn ṣe sápò ara wọn ni ọgbọ́n mi yé sọ́ọ́rí èyí olórí ẹbí àbí olórí awo sì ló pera ẹ̀ tí ó ń bẹ̀rẹ̀ sí ṣe gbogbo rán dandan mo fẹ́ kọ́ ọ bá mi dáṣẹ̀ rí àfún kọ́ ọ fìyà jẹ́ ọgbọ́n mi yé tó bá ti wá ṣe díẹ̀ sí wàá rí mi àdó mẹ́ta kan ń bẹ tèmi náà fi ń ṣàkíyàn ọmọkùnrin wọn fún ọ wọn sì fi ṣẹ́gun àmọ́ o wọn sọ nǹkan kan fún ọ nípa lórí ẹbí ọgbọ́n mi létí ẹ̀ wá. òjòbá náà lọ sọrí tọ́wọ́ bá ti bá òun tó ń bá ti lọ àwọn ìyókù lẹ̀fúlẹ̀ lásán làwọn jẹ́. mo rí ọ̀nà mo rí ọ̀nà ẹ bá ní kí n wọlé kí n jẹ̀ka àmẹ́wé ifá tí mo fẹ́ já kó tó di pé ní bàbá ọ̀jáde kì í sáré jẹ́ alágbàdá wọn mo ń bọ̀. iṣẹ́ yẹn fọ́fọ́ mi o ẹ ṣe wo bàbá ẹgbẹ́ èèyàn lélẹ́yìí báyìí àwọn olórí ibú àkóṣìbérò àwọn náà ó gbà àwọn ètí ìdá nǹkan kan mọ̀ tí n bá ṣe tán gbogbo yín ẹ fara káṣá yìí bí èmi kọ́. bí n bá sáré ó mà pààyàn ni. Kí n mo tẹ̀ wá kàn tòun lọ kí ni gbogbo káàdì kan tí títí tá a bá lé ní tá a bá bá ní à ń lé ìléyẹ nínú. ó ti sú mi o èyí ò ní lè gbà mí nítorí ọlọ́ọ̀ àjùn nítorí ọlọ́ọ̀ àjùn ṣàánú mi. kí ló sì kí ni ìka tó ṣe. àjùn àìtorí bí ó kápájá o àìtorí kíkàn kápàgbò a sì nítorí wèrèwèrè kápò bukọ gbégún bá ṣe eré bó bá ṣe bí a máa ń fi ọ̀wọ̀ gbàdá fi wọ́n ni o ọjọ́ ìmọ̀ lọ. ọ dàbọ̀ lẹ́bọ̀ òṣèlú ìdìbò ọtí tó ṣe lọ. sí ọ. ọ̀kárẹ̀ o. àwọ̀ sáyìn ní tirẹ̀ padà síbí padà sí. ọ ní padà. padà sí. sí òru. olùkórè ilẹ̀ burú. mẹ́bọ̀ gbádùn ní. lẹ́o mẹ́bí ń tọ́ ọyọ́ ṣe mo ní ìwà gbé ka ọmọlé. nǹkan sì mọ owó nígbà àwọn àgbà owó náà ní sí ẹjọ́ èmi náà kọ wọ́n tì mí sí ni. mo mọ̀ bẹ́ẹ̀ ẹ̀yin bọ́ bá wá dájú lé ọ̀run àwọn wà wí fáwọn àgbà ọ̀run tí wọ́n rán sẹ́wọ̀n pé má ṣe ilé ayé ní gbé èyí tí kò ń bẹ lájùlé ọ̀run. mo fi àwọn tó nílẹ̀ tó láyé mo fi bì ọ́ mo fi àwọn tó lòkè méje tátún nílẹ̀ méje mo fi bì ọ́. wọ́n máa ti ń dọ̀nù méje ilẹ̀ méje bọ́ ọba màá ọ̀ ní dán o. ọ̀dàkùn. sẹ́pà òjò báyìí lọ. òjò ń dàkùn. ọ̀kọjá bó ṣe wà. ṣàánú mi. ẹ̀yin gbẹ́ni rẹ lọ́wọ́ adélédolú èrò dánadọ́sùn ẹni olúkànbí ní ṣe ọkọ̀ olúkànbí lókun náà ní àwárò ọ̀nà rẹ̀ lókun náà ní àwáyẹ̀ lọ́jọ́ ọ̀gá bá là lọ́jọ́ náà ní gbaṣọ tí igi tọ̀pẹ̀ báyìí lolú èṣù ń bọ́ṣọ rẹ̀ fún tòkútà àyẹ̀ ìgbín ní dojúbolẹ̀ ó yá ilẹ̀ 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 á dáa fún ọ bọ́ ọ bá dájú lé ọ̀run kó kí àwọn tó kùn rẹ̀ kí rẹ̀ burú olórí ẹbí n ò tí ì lọ mò ń bọ̀ ń di ọ̀la lè lò. ìwọ ni. èmi náà ni. èmi lọ wá ṣe. mo débẹ̀ ọ̀la lè dè èyí tó ṣe lọ́sàn-án kéré mo wá dé ìka ọmọ lè. ọ̀sìnléyà ni. lákọ̀ mo wà bí ìbọn. báwo òkè kan wọlé torí lọ wá ti rí gan ti rí kúnnù ìkúlọ rí. ọjà bá mo rí ọ náà. ọmọ ilé ẹni tó ń bọ̀ ni. èmi ni ọdún pákókó rẹ̀ máa ń wèrè ọ̀wọ́ àràwù ẹni ọ̀wáyé dáràn. èmi lọ wá bá wọn àdìbò orí òkè àjà tí lọ́mọ olóògùn gòkè àtàn ẹ fún gbẹ̀mí láìsí àṣàkẹ́ ọmọ ẹlẹ́yìn ẹwẹ́lẹ́ ibi tí mo dín lówùrọ̀ kùtù tí mo bókun ọ̀rọ̀ mi lọ́wọ́. àní ọgbọ́n mi ìjà kaná kọjá ń bá àtọwọ́ bọ́nú rẹ̀ wò. mo sá garawu mo rìn garawu àti bá fún babaláwo tí lọ lẹ́kú lọ rè é fọ́nà. wọ́n ní ojú pákókó rẹ̀ máa wèrè mo ní hùn wọ́n ní ilé ikú ló ń lọ wọ́n lò ní dé mo ní irọ́ lẹ́gbẹ́ wọn lọ wọ́n bọ̀ torí mo lọ ní tó sí àkèbẹ́rì ọlọ́gbọ̀n ní mò fún.
èmi pẹ̀lú rẹ̀ wá wà nínú ẹgbẹ́. sẹ́mi rẹ̀. bẹ́ẹ̀ni. ta ló rọ lágbára. ó ti rí mi náà. ta ló di ọ̀rọ̀ amúre. ó ti rí mi náà ní orí kú. ọ̀dà. ọ̀tẹ́ rẹ̀ lomi ẹlẹ́yẹ. gbẹ̀dúgbẹ̀dú lórí ẹ̀ṣà wújì. dífá fún ọ̀ṣà aláṣọ rẹ̀ màgbọ́. lọ́jọ́ tó fún mi rẹ̀ lẹ̀ torí pọ̀ mẹ́wọ̀n yà mí ẹlẹ́yẹ. àgbẹ̀gbẹ̀ làwọn olé àdára àgbàyàngìrì làwọn ọmọdé de èdè òkú. ọkùnrin yẹ gìrì lẹ́nu èlókùn. wọ́n ní ọbọ̀ orí orí pa wọ́n ní ọbọ̀ ọ̀dẹ̀ ìlẹ́rú. wọ́n ní ọbọ̀ olúfọ̀bọ̀ tí kò bàbá ẹbọ. ó ní bàbá òun lékúlé. ó ní ìyá òun lòṣà ọjà. ó yá. ewọ àìtẹ́rí ológbò ní mògùn. bẹ́ẹ̀ni akábírí títí ní lórúkọ tá a pè wọ ọ̀sán. òkùnkùn táwọn èèwọ̀ ẹ̀ lórúkọ tá a pè wọ òru àgbàdúdú bìrìkìtì lórúkọ tá a pè wọ ẹni. òkìkì lẹ́bọ̀ lórúkọ tá a pè wọ àṣàsí. èso ọ̀dàrà o. ogun ebi àná o. ebi tó pa mí lánàá àjẹyó àjẹsẹ́kù ni mi fi jẹ lónìí ni wọ́n pa ọ́. wọ́n ní bí ìwé báyìí ní sọlọ́ya bí ìwèrè ní ṣẹlẹ́sùn àgbótapá àgbótayì nítorí ṣàngó ọwọ́ òkété kìkẹ́ jọ́kọ́ kẹtẹ́ oníṣìí kankan lẹ́wọ́ ẹ̀ náà ń gbọ́mọ wàràwàrà lọ́mọdé tọ́kọ èsì bàwálẹ̀ ilé ògbà ọ̀nà ògbà níṣẹ́wé àràgbà wọ́n ní iná ìjọ ní káfí mọ́dà dídà lórí ọkọ̀ dà wọ́n ní ọkọ̀ kìí fẹ́ kífà fún ọ̀rùn mi látẹ̀wọ̀ lọ́jọ́ tí bàbá rò dé ìdílé wọ́n ní ikú ti ń bẹ lọ́nà ẹ̀yà fún mi wọ́n ní àrùn ti ń bẹ lọ́nà ọ̀yà fún mi ẹ̀fọ̀ lọ́dẹ̀ ẹjọ́ ọmọ ọlọ́dọ̀ ó ṣe wọ̀ ní láàmú ọ̀làmú ẹ̀rí wọn ni èmi ni ọkùnrin lórí òun. iná ọmọ yẹyẹ oòrùn ọmọ òdìdá òṣùpá lẹ́ọ̀ ọmọ àlàbí fún kàrúkàrú mo dé lónìí torí dídé ìtàdínkù bọ̀ ń tẹ̀bọ̀ yìí láti èmi ò ní roko kọ́ má padà lé bàbá mi lóbi mi lọ́mọ. ó yá wọlé láàyè. tí báyìí lórí ọgbọ́n bìrìpẹ́ lomi ọkọ̀ dà inú mo ná ni mo ná mọ́ wálé ìrẹ̀dẹ́mọ́ lọ́mọlẹ́yẹ aṣọ pupa ni mo wò kí tọ́mọ ní adè lágbàdé lẹ́sẹ̀ lóde ìsàlàyé ọlọ́ọ̀lọ́ ní ọmọ lè dán mi wà táàdì tó bá dojú lókè nígbà tó kù ṣe tó dé báyìí lónìí ojú mi náà yá ilẹ̀. ayé o ewo ikú ẹgbẹta lójú iná ẹ tú mi lẹ. ọ̀hún lọ́wọ́ rírọ̀ o wíwọ náà àbí ẹsẹ̀ wọ gbígbó rẹ̀ á ju tọkọ rẹ lọ. bẹ́ẹ̀ ni mo rí fún ìbínú mọ náà ni mo mọ́wọ́ wálé ìràndámọ́ lọ́mọláyè aṣọ pupa ni mo wọ̀ kí tó mẹ́ni adè lápàdé lẹ́sẹ̀ lóde ìsàlàyé ó lọ́dọ̀ ló ní ẹ má lè dán mi wò àpáàdì tó bá dojú tó giri tó giri báyìí ní ṣe túndé báyìí ló ní ẹ tú mi ilẹ̀ ọ̀yá ilẹ̀. irọ́ tasẹ́ ní sàláwùjọ wọn kú ìdíbẹ̀rẹ̀ ní sàláwùjọ tàwọn ẹranko ikú mi àfẹ̀ní àfọ̀lá. Àdá fún ọ ìwọ wọn bá dọ́rùn kó lè tíṣẹ́ fún ọ náà pé má ṣe é di ayé nígbé èèwọ̀ rẹ̀ bẹ lóde ọ̀run ká yẹ ọ́. ṣoṣo méjì wọ́n ní kò gbúdọ̀ jà kò gbúdọ̀ fojú kọ́ra wọn kò ní rí bẹ́ẹ̀ lónìí ṣoṣo méjì ó jà yóò fojú kọ́ra wọn àti wárí ara báyìí lónìí ni kò ní dọ̀la ikú rẹ kò dọ̀la. ẹ sọ ọpọn ńlá ni ó yí ọ lórí. ṣọwọ́ náà bá lùjà ṣé wèrè òun mú ọ báyìí. ọdún mọ́ bá kéde ọ̀ ìṣàwọ̀ gidi. ìgbà mú kékeré o ìgbà ò sí ẹ o àwọn tó lè mú bá wa. ṣé kì í ṣe ìwọ la kó fá fún jò nìyí tí mo bá wọn wọ gbódù lọ rèé mo tiẹ̀ tí mo jẹran fa ẹ̀. àlọ́. n ó pa ọ nípa fàn yín bá tiẹ̀ jẹ́ ní pé mo mọ̀ ọ́ rí. ṣé àwọ̀. ìwọ tó yẹ pé kọ́ ọ máa bá a dóògùn kọ́ ọ máa bá a pẹran fá kọ́ ọ máa gbowó kéékèèké kọ́ ọ máa rí nsọkọ lọ́ọ̀dẹ̀ ni wọ́n ń dákun tèmi lọ́nà ìtàkùn tó lóun obìnrin lọ́nà. ẹni ò lọ lónìí. ẹni ò lọ lónìí. dáadáa náà ògùn fún mi yá. àdá ọmọdé lóko tá a pè ikú kìrìbìtì lóko tá a pè àrùn ìsàtí mú ọ lónìí èdè ayé mú ọ lónìí ikú ló pọ̀ ọ́ kì í ṣàrùn lónìí ló filẹ̀ ìbora bí aṣọ. ajasin la kókó ọrùn agẹsin wọ́nranwọ̀nran wọ̀lú òkè ìdínà lórúkọ tá a pè ìyàmí oṣù mọ̀ fìyà. ẹ̀yin lẹ ní orúkọ mẹ́ta lórúkọ tẹ́ ẹ fún ayétáyé ń jẹ́ ìmùlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láyé ń lò bí n bá ti mọ̀ ìmùlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹlẹ́ni bá darí sapá lápápá ẹni darí sọ̀rọ̀ pé ìrókò àpò fọmọdé bá darí sọ ọgí olóoru oko báyìí náà ti rúkú wọn bọ̀ wálé. mo ní mo mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹni kíni mo ní mo mà dán tó dorí kodò tí ń wò sí ẹyẹ mo ní mo ti mọ̀ ẹni kíni mo ní mo ti mọ̀ nbẹ̀ mo fẹ̀ nbẹ̀ mo ti fi sèmùlẹ̀ mo ti fi bẹ̀yìn ẹni bẹ́ẹ̀ ni mo ní mo ti mọ̀ ẹni kíni mo ní kò jẹ́ku kò sẹ́yẹ tí wọ́n ń pè lájà òní ẹni bẹ́ẹ̀ ni ẹni gbogbo tí bá ti wí lónìí kárò máa rò wọn. ó ní ẹ bá ń gbà ní etí ọ̀tún wọ́n
ẹ gbà ní etí ó sàn ẹ bá ń forí rẹ lùlù àgídìgbò kí máa gbọ́ torí orí fífọ́ báyìí ní kájá inú rírun ní pẹ̀tù ọ̀rọ̀ èsúkè báyìí ní pàgbọ̀nrín kí wọ́n máa wọ́n kí gbogbo ara máa dùn bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ bọ́ mẹ́. ètò láyé mo jáwé ìdúdé ètò mi lẹ̀ ìlú àwọn tó wíwù ìlú àwọn àgbà ní etí tó wíwù ti t'Ọ̀rúnmìlà ni eléyìí tó gbà yìí tí àwọn ìyá mi ẹlẹ́yẹ ni àwọn ìyá mi ẹlẹ́yẹ wọ́n ń bẹ lẹ́yìn mi digbidigbi nǹkan ò ní ṣe mí ó dé ìwò òrìṣà torí morúkọ tí ikú jẹ́ adáramọ́jà lórúkọ tá à ń pe ikú kó bá mú ọ àtẹ̀gbẹ̀mùjẹ lórúkọ tá à ń pe àrùn kó bá dé ikú kìrìbìtì lórúkọ tá à ń pe ìsàyẹ́yẹ́ kọ̀rọ̀ ayé o mo jiyàn mi tó mo jẹkàjẹkà ọkà mi tó mo jẹgẹdẹ tá ara tù mí wọ̀wọ́ àwọn ara wọn ni wọ́n ń jẹ́ra wọn èṣù gbogbo àbí kókó lórí lórúkọ tá a pè wọ́n sí gidi ẹni bá lóun ó pa mí fún wọlé jẹ ilẹ̀ bá ń pa wọn jẹ ilẹ̀ orí ẹ̀ la bí mi sí orí ẹ̀ náà mo dàgbà sí orí ẹ̀ mo ti jẹ tí mo ti mu ilẹ̀ ò ní pa mí torí mo lórúkọ tí ilẹ̀ ń jẹ́ álímì lórúkọ tí ilẹ̀ ń jẹ́ o ilẹ̀ ò gbọdọ̀ mú mi ó dé ìwọ òrìṣà Ṣàngó ikú Ọ̀rúnmìlà ikú àfikún gbé kọ́ni késekése igi ògbógbó tẹ́ ẹ rí ló ní kí n gbó èèkù àpẹ ló ní kí n pẹ́ o alákẹ́mọ̀ mi ò ní kú mọ̀jẹ̀ sí wọ́n dàgbà wọ́n dògbò. lọ síbẹ̀ àdó mi ọ̀sẹ̀ rẹ o àdó mi ọ̀sẹ̀ ara o máa dá lóhùn bí n bá ti ń pè ọ́ torí pé ọ̀ká ní bá ń bẹ lọ́nà kó máa ká bíríkítì ọ̀wọ̀n ní bá ń bẹ lọ́nà kó máa wọ̀n dànù àtẹ́gbó àtàdí ní máa ń bẹ lọ́nà ká ẹ̀ máa jó gerégéré ẹnìkan kì í di atẹ́gùn mọ́ igbá a kì í kojú bò ògùn ká fi sómi lọ́rùn ó ṣèwò òrìṣà igbá ṣíṣe ò gbọ́dọ̀ dènà dọ́wọ̀ mo dán ọmọ lọ́wọ́ lónìí o mo ná. ó dáa náà ọ̀tá tu ọ̀pọ̀lọ́ ní ìjà mi dojú ọ̀nà bá ń ká lọ lónìí ni kò ní dọ̀la tó bá ti wá tún ju ọ̀la ò ní tán ayẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ ni o ìjà ò tí ì tán. inú bíbí mi ò fi ṣe mìíràn ẹni fún mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ lónìí ni kò ní dọ̀la ìjà náà bẹ̀rẹ̀ ni o. ọba rere lọ́dà mi Èdùmàrè gbé fún wa kò lọ tí yẹn rere. kí ló há ọ lẹ́nu. láti bo síbo ta lè béèrè. owó ìjọlálejò yìí. lémi náà. sẹ́nu ń bọ̀ ni. lémi àwòrògùn alẹ́ sì wọ́dọ̀ kí la gbé kí la jù. eré tá a ṣe kùn sẹ́yìn náà mo wá pé ká parí rẹ̀. àjọ gbádùn ara wa ni ọgbádùn mi èmi náà sì gbádùn rẹ èsì tó lé ń bẹ. ṣé báwo ni ọ̀rẹ́ ìgbádùn ètò kù lọ́rùn. lémi náà bẹ́ẹ̀ ni kì í ṣe mi ó dẹ̀yìn pé ká tó fi hàn àwọn àkókò. mo ti báyé jẹ mo ti báyé mu ayé kan ò lè rí mi ṣe kí ni wọn lè rí mi fi ṣe. ó dẹ̀ ìkì àlọ́ bàbá lámẹ́ni ọ̀nà làmú ó dẹ̀ ìkì àlọ́. ìwẹ́yìn rẹ àti ẹ̀ ta pa ò lónìí. ẹyin tó láyé ìbà ọ̀tá kì í kú ọ̀tá máa pẹ́ kẹ́rìnkẹ́sẹ̀ omi kì í kú omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi ẹ̀ máa gbé ni. bàbá lámàrẹ́gẹ́mẹ lábẹ́ ní adé ní àsìfẹ́ nílọ bàbá lámú ọ̀rìngàn àṣàlálẹ̀ odò adodò àti ìbodò lọ a kì í gbà yọ̀ṣọ́ lójoojú ọ̀yọ́ iná tá a bá dá lẹ́kún ẹyẹ ìlú làfi. ká ní bọ́ọ̀lù dé mo rò pé wọ́n kú wọ́ọ́rọ́wọ́ ni àmọ́ mo wá ní fún ọ̀fẹ́ kú wọ́ọ́rọ́wọ́ tó ọ̀bá wá fẹ́ kú wọ́ọ́rọ́wọ́ èmi náà ṣe tán àti pa ọ́ ní gírígírí bẹ́ẹ̀ ni lẹ́ni lọ́jọ́ kú rẹ kò ní dọ̀la ọ̀tẹ́rẹ́ báyìí lómi ẹlẹ́yẹ gbẹdúgbẹdú lómi àṣà àwùjì nífà fún àṣà aláṣẹ rẹ̀ màgbò lọ́jọ́ tó fomi rẹ̀ lẹ̀ tó rè pẹ̀mí àwọn àyàmí ẹlẹ́yẹ àgbẹ̀gbẹ̀ làwọn olé alára àgbẹ̀yẹ̀gìdì ọgbọ̀n wọn lóde ìgbèrò ọkùnrin yẹ̀gìdì náà lè lókun wọ́n ní ọbọ̀ rí orí pa wọ́n ní ọbọ̀lẹ̀ ilẹ̀ lu wọ́n ní ọbọ̀ olúbọ̀bọ̀ tí bàbá bá ẹbọ ó ní bàbá òun lè gúngun lé ó ní ìyá òun lò ṣọjà ó yá ilẹ̀ báyìí ní kíkíkí ilẹ̀ ayé ọ́ wọ́n bá dúró kó lè sí bàbá ńlá bàbá mi lórí ibú ṣe bọ́ gbádùn lè gbádùn lọ́rùn ẹ wo ní ọtí ìdè wọ́n ṣe ń bọ̀ ní fọ́ọ̀kù ẹni fọ́ọ̀kù ìṣòkù ní kọ̀ọ̀kan. Let's have it.
Wonderful. Wonderful. You are a definition of wonderful. You must be from this village, abi? Yes. Wow, wow. Mo ti máa ń rò wípé bí abúlé ṣe wà primitive tó làwọn ọmọ ibẹ̀ ṣe máa wà primitive. But you got me wrong. Tibaniki predict you must be Angel Selena. No, I'm Precious. Precious? Wonderful. Precious. Come on, come to daddy. Come to daddy. Jésù, ayé ní sáré. Níbo mo wà? Ọlọ́run. Ayérayé. Ìṣe tó fi kọ̀ mí sílẹ̀. Ìṣe tó fi mí sílẹ̀ nínú àfonífojì yìí. Ó sì wá fi mí ṣẹ̀ sí. Ọlọ́run. Ọlọ́run. Mi ò fẹ́ ọ́ ṣẹ̀sín. Bẹ́ẹ̀ náà ni mi ò sì pè ọ́ fún ìyàjẹ. Àmọ́ o, ǹjẹ́ o mọ̀ wípé abẹ́ òrùlé rẹ ibẹ̀ ni ọfà ti bà ọ́? Ọlọ́run, ìwọ náà ló sọ wípé bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì kú ipe kémi má bẹ̀rù bí kankan kí wọ́n lẹ́sẹ̀ mi. Ìwọ náà wò ó. Ó lónìí o ọba láyélúwà àrà ṣọwọ́ ìjà lọ́dọ̀ ẹ̀ bá ń kọ́ lùkòso ọ̀bẹ nìkan jà fọwọ́ mú gbogbo lẹ́nu ó ní mu yòkíyòkí o apáta láìláì àforógbó ṣọ́gọ́ ìjò òbí o orógbó ni ẹ bá ń wá ṣọ́gọ́ ìjò òbí o àforùmúkọ náà ṣú ṣọ́gọ́ ìjò òbí o. Mo wá láti inú ilé Ògúnwùmí jù wọ́n ní wá náwó sí ọ kí n wá bọ́ bó ṣe yẹ kí n bọ́ kí n sìn ọ́ bó ṣe yẹ kí n sìn ọ́ àyìn ó ṣe akágbá o wọ́n mà pé n ò lẹ́tọ̀ọ́ àti bọ́ báyìí o torí pé mo ti gbégbá Olúwa dání àmọ́ wọn ò gbọ́dọ̀ gbọ́ tiẹ̀ kí n kọ́lẹ̀ gbogbo ohun tí mo bá ti ṣe lónìí kò jẹ́ orí bẹ́ẹ̀ o tó tolúwo tó fẹ́ẹ̀ tó jìgbọ̀nà èyí tó kù tó lù fídàn orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ lónìí o àṣẹ àṣẹ àṣẹ. Mọ́mí jí o yé mọ́mí jí o ṣẹlẹ̀ mọ́mí jí o. Abalajọ. Mọ́mí jí o ló ṣe lè fún mi. Mọ́mí jí o fi Ọlọ́run sílẹ̀ ó sàtọ̀ máa mú ni. Jésù wù mí jù. Lóòótọ́ ni mo sọ nínú ọ̀rọ̀ mi pé bí wọ́n ti ẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú èmi Ọlọ́run bẹ pẹ̀lú rẹ ṣùgbọ́n o ní kété tó o ti yan olùṣọ́ àgùntàn ẹni tí èmi Ọlọ́run ti bínú sí tí mo ti kọ̀ sílẹ̀ nítorí pé ẹni ìkọ̀sílẹ̀ ni tó o ti yàn án ní ọ̀rẹ́ abánigbàdúrà pọ̀ àtìgbà yẹn ni mo ti fi ọ́ sílẹ̀. Ẹ ti fi mí sílẹ̀. Yéé. Ìwọ náà wò ó. Ẹ ra mọ̀. Mo ní ṣe yín ló jẹ́ kí n wá. Ọkùnrin ni ó wù mí kí n ránṣẹ́ pè àmọ́ àwọn ọkùnrin ló máa ń ṣe bákan tẹ̀ mo ṣe pé obìnrin bíi ẹgbẹ́ mi mo ti wà lórí ìjọ mi lélẹ́yìn mo wà lórí ìjọ yìí mo ti pé 30 years àmọ́ àwọn mẹ́ta pé làwọn àmì inú ìjọ yìí. Ìjọ kan wà ládùúgbò mi bí báyìí irú ẹ̀ pọ̀ gan wọ́n máa ń gbórí ẹ̀ dàgbà ju apẹ̀yìnkẹ̀ ìjọ pásítọ̀ rẹ̀ kẹ́ bá mi mú ó lọ́nà sọ àwọn àmọ́ ìjọ yẹn àwa sí orí ìjọ títí mi ìpè sí nìyẹn. Ok kọ́tẹ́ ń tíra láti sọ fún mi sí pé irú márùn pásítọ̀ ti bẹ̀ yẹn second pastor yẹn kí n bá ẹ. Bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni. Kò sí problem iṣẹ́ tọ́lọ́run fẹ́ mi látọ̀run wá nìyẹn iṣẹ́ tẹ́mi máa ń ṣe nìyẹn but ẹ ti mọ owó yín. Èló lówó mi. 2M péré ni màá gbà. Èló ló ń jẹ́ bẹ́ẹ̀. 2 million. Ipò ẹ jọ ń sọ yọkùn.
ọyọ kan 1 million máa gbọ́ màmá ẹ̀ ṣe sọ̀rọ̀ mi ì lè gba 1 million. ẹjọ ọyọ kan iṣẹ́ apààyàn rẹ rán mi náà. ẹ má sọ síta. ẹ ti má jẹ kí gbèjà máa ṣe. so 2 million ló pọ̀ ju o. ẹ bá wà ó bá ti dàn dáadáa máa wọ̀ ẹjọ bá mi ṣe. kò sí problem. ẹ sẹ́ńdà kan ojú ló máa rójú ṣàánú ó ti dán. mo wà ṣòwò yìí síbẹ̀. ó dáa. ọmọ kan bá mú sẹ́ẹ̀tì mi àti pọ́ọ̀sì yẹn wá bẹ̀ yẹn. Mama in church. Ta nìyẹn o. Èmi ni màmá mo ti dé. Ọ̀rẹ́ ẹ̀yọ́ ọkọ mi ẹ káàbọ̀ bá sọ náà. Ẹ rà ń bá o ti ṣiṣẹ́ yín. Ti ṣiṣẹ́ yín. Balance mi ẹ jókòó ẹ jókòó ẹ fi kàlẹ́ ẹ jókòó ẹ jókòó mo ń bọ̀ ẹ jókòó dáadáa ẹ fẹ̀yìntì ó mo ń bọ̀. Ẹ ti kọ́kọ́ gba balance ẹ láti ìlú ayé lọ́nà. Wọ́n á gbà ní gbòòrò tí wọ́n á kọ́ débẹ̀ yẹn náà aláyọ̀ mo kọ́kọ́ máa ṣẹ́tù ẹ̀ náà màá tún wá wa parí náà màá ní kó náà gbà bàtà. Iléyá. ṣe kó àfi tiẹ̀ kó bá mi. ó délé ẹ̀kú tó lọ. ṣé ìwọ náà ti wá rí báyìí lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ mi pé èmi á ṣàánú fún àwọn tẹ́mi ó ṣàánú fún àmọ́ wá gbọ́ o mi ò fẹ́ kọ́rọ̀ rẹ kó dàbí ọ̀rọ̀ ajá tó padà síbi èébì rẹ̀ Jésù wù mí jù tẹ́tí kò gbọ́ mo tú ọ sílẹ̀ lénìí ṣùgbọ́n o wá padà síbi èébì rẹ̀ ó yá máa lọ ní àlàáfíà. Afonifoji. Afonifoji òjijì kú. Afonifoji. Mèmí tilẹ̀ rí ní Afonifoji òjijì kú. Èmi kì yóò bẹ̀rù ibì kan torí Olúwa tì mí lẹ́yìn. Afonifoji. Afonifoji, Afonifoji, Afonifoji. Afonifoji. ìyẹn kan kì í kú ilẹ̀ ṣáàkì ilẹ̀ bá mú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Ó sọ wípé o rí òrìṣà yanjú ẹ̀ ni. Bàbá gbogbo nǹkan tẹ́ ń ṣe níkọ̀kọ̀ ẹ̀yin ọ̀yin òrìṣà wẹ́rẹ́ tẹ́ ń lò yìí ẹni máa dẹ́kun ẹ̀ lára yín. òrìṣà lọ́bà mi lọ́pẹ̀ lóríṣà wẹ́rẹ́. Kò ní dáa fún yín, kò ní dáa fún òòṣà yanjú rẹ̀, kò ní dáa fún bàbá òòṣà yanjú rẹ̀ pàápàá. Lẹ́nu rẹ. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ayé o.
bíbélì sọ wípé ká má jẹ́ kí àjẹ́ kó wà láàyè lónìí ká má dẹ́kun gbogbo ìwà àbàjẹ́ tẹ́ ń wù nínú ìlú yìí nísìnyí bóyá kẹ́ ẹ gba Jésù ní Olúwa àti olùgbàlà tàbí kẹ́ ẹ gbọ̀run lọ.